Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbi gbogbo tí ẹ ti láǹfààní láti máa gbọ́ ohùn mi. Eléyìí ni àpẹẹrẹ lóníráńpẹ́ bí a ṣe lè ṣe ètò ìsanwó fúnra ẹni lórí Royal Asset. Ní àlàyé ní ráńpẹ́, Royal Asset ó jẹ́ orí ìpele tí olóyìnbó ń pè ní platform tí a ti ń gba ìrànlọ́wọ́ lórí owó tí àwọn èèyàn ti ń ṣe ìrànlọ́wọ́ fún ara wa láti lè rí wípé ọ̀dà owó olókun ti ń dá èèyàn lágara láti lè jẹ́ kí èèyàn dé ilẹ̀ ìlérí gbogbo ohun tí èèyàn fẹ́ fowó ṣe kò ṣẹlẹ̀ sí èèyàn. So ọ̀pọ̀lọpọ̀ àǹfààní ló wà nínú Royal Asset. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà ni wọ́n dẹ̀ ti ń jẹ àwọn àǹfààní yìí. Ṣùgbọ́n fídíò yìí ó máa kọ́ wa bí a ṣe máa sanwó fún ènìyàn àbí tí àwa náà bá fẹ́ fi ìrànlọ́wọ́ lẹ̀ tí a mọ̀ sí pé a fẹ́ provide help. Excuse me. So báwo la ṣe lè wá provide help? Tá a bá wo àkáǹtì eléyìí, a rí pé àkáǹtì tuntun ni. Ó ṣẹ̀ṣẹ̀ san $5 activation fee ni. Lẹ́yìn eléyìí, iye tí a bá fẹ́ fi ph, ẹni yìí fẹ́ ṣe $10 fún àpẹẹrẹ. Ẹni yìí fẹ́ ṣe $10 fún àpẹẹrẹ. Ó yá, ẹ máa bá mi ká lọ. Ohun tí a nílò láti ṣe ni pé ká wá sí ọwọ́ ìsàlẹ̀ díẹ̀ níbí. Ẹ wo ohun tí wọ́n kọ yìí, provide help. Òun ni ohun tá a máa tẹ̀ nìyẹn. Eléyìí la máa tẹ̀. Tá a bá ti tẹ̀, á gbé wa wá sí ìpele bíbáyìí. Èyí dẹ̀ ń sọ fún wa, ó ń béèrè lọ́wọ́ wa pé ṣé a fẹ́ ṣe ìrànwọ́ ni? A sọ pé bẹ́ẹ̀ ni, a fẹ́ ṣe ìrànwọ́. Òun lélẹ̀, provide help. A tún wá sọ pé a fẹ́ ṣe ìrànlọ́wọ́. A tún tẹ bọ́tíìnì yìí. Tá a bá ti tẹ bọ́tíìnì yìí, á gbé pátákó yìí wá fún wa. Bọ́ọ̀sì yìí á gbé wá fún wa ní pé kí a fi iye tí a fẹ́ fi ṣe ìrànwọ́ síbẹ̀. A wá sọ iye tí a fẹ́ fi ṣe ìrànlọ́wọ́ síbẹ̀. Ní àkáǹtì yìí, ó fẹ́ ṣe ìrànwọ́ $10. Gbogbo ohun tí a bá fi sí bíbáyìí ní dọ́là ni ó máa wà. Ẹ má jẹ́ ká gbàgbé, dọ́là ló máa wà. So $10. So a wá submit. A click submit. Ẹ wo bíbáyìí. Ṣé rí n tó sọ pé investment requested successfully. Ìyẹn ni wípé ohun tí ìrànlọ́wọ́ tí a fẹ́ ṣe ó ti kẹsẹ̀ járí nìyẹn, ó ti wà successful. So a wá ṣẹ̀ṣẹ̀ wá click ìlà mẹ́ta yìí. A tẹ ìlà mẹ́ta yìí. Ẹ jẹ́ ká tẹ̀ báyìí. Tí a bá tẹ̀, á gbé lè wá fún wa. Ẹ jẹ́ ká rọra scroll down wá sókè díẹ̀ báyìí. Tá a bá ti scroll down wá sókè díẹ̀. Okay, sorry, ẹ má bínú. Tí a bá ti tẹ ìlà mẹ́ta yìí, a tẹ ìlà mẹ́ta yìí. Tá a bá ti tẹ ìlà mẹ́ta yìí, a wá sí dashboard wa. A tẹ dashboard wa. Tí a bá ti tẹ dashboard wa ni yóò gbé wa wá síbí. Ẹ jẹ́ ká wá sí ọwọ́ ìsàlẹ̀ láti lè rí gbogbo àwọn ohun tó kù ńbẹ̀, gbogbo àwọn àlàyé tó kù ńbẹ̀. A wá sísàlẹ̀. Ẹ wo nǹkan báyìí. Ṣé ẹ rí? Ó ti gbé wá fún wa wípé ká san owó fún ẹni yìí. Ó ní ká san owó fún ẹni yìí. Ẹni tó ní a san owó fún ni. A wá san owó fún ẹni náà. Ohun tí a nílò láti ṣe ni pé ká tẹ view details. Ẹni bọ́tíìnì eléyìí, òun la tẹ̀. Tá a bá ti tẹ̀, á gbé information ẹni yẹn wá. Ibi tá a máa san owó sí. Ẹ ti rí. Dai wallet tá a máa san owó sí lélẹ̀, òun ni. Ohun tí a nílò láti ṣe ni pé ká tẹ̀ ẹ́ mọ́lẹ̀. A fọwọ́ tẹ̀ ẹ́ mọ́lẹ̀. A wá rí options. Ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀. Ṣé ẹ ti rí báyìí? Ìgbà tá a tẹ̀ mọ́lẹ̀, ó gbé options wá pé copy, share, select all. A wá tẹ copy. Ìyẹn túmọ̀ sí pé
àkáǹtì tá a fẹ́ san owó sí òun lélẹ̀, a dẹ̀ ti copy àkáǹtì yẹn. A ṣẹ̀ṣẹ̀ wá lọ síbi tí owó tiwa gangan wà tá a mọ̀ sí trust wallet. A lọ sí trust wallet wa. Fún àpẹẹrẹ trust wallet òun lélẹ̀. Owó wo ló ní pé kí a san fún ẹni yẹn? Ó ní kí a san Polygon DAI. Òun rèé, Polygon DAI wallet. Òun ni ká má san owó mi fún ẹni yẹn. Polygon DAI wallet. A wá sí ibi tí a ti ní Polygon DAI wallet ní ibí yìí, a tẹ̀. Èyí ń sọ fún wa wípé ṣé àwa la fẹ́ gba owó, ṣé àwa la fẹ́ san owó jáde ni. Tó bá jẹ́ pé àwa la fẹ́ san owó jáde, eléyìí la máa tẹ̀. Bọ́ọ̀sì alámì búlúù yìí òun la máa tẹ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ pé èèyàn ló fẹ́ san owó fún wa, eléyìí ni a máa tẹ̀. Ṣùgbọ́n ní irú eléyìí tá à ń ṣe lọ́wọ́ ẹ̀, ẹ rí pé àwa la fẹ́ san owó jáde fún ẹni yẹn. A wá tẹ alákọ̀ọ́kọ́ yìí, send. Ìyẹn ni olóyìnbó ń pè ní send. A fẹ́ send owó sẹ́ni yẹn. A tẹ̀. Ṣé ẹ ti rí báyìí? Ó ti gbé wá fún wa pé address or naming service. Ẹni tá a fẹ́ san owó fún yẹn, wallet address ẹ̀ yẹn ni account number. Ó ní ká fi sí bíbá. Òun láti copy ní ẹ̀ẹ̀kan yẹn. Ohun tá a nílò láti ṣe ni pé ká kàn click paste níbí àbí ká tẹ̀ mọ́lẹ̀ ká dẹ̀ paste ẹ̀. Amount in DAI. Ó ní èèlò la fẹ́ san, ìyẹn ní DAI. Ẹ má gbàgbé pé DAI wallet ni eléyìí tí à ń ṣe yìí. So a wá fi $10 sí. $10. Ẹ má fi iye tí ẹ fẹ́ fún lọ. Ibi báyìí ẹ má fi iye tí kò ń ṣe tẹ fẹ́ san. Ẹ má bínú. Ẹ bá mi gba Yorùbá yẹn bẹ́ẹ̀. Ibi báyìí ẹ má jẹ́ don't put amount that is higher than the actual amount you want to send to the person. Ká má san ju iye tá a fẹ́ san lọ fún ẹni yẹn. Nítorí pé tá a bá ti san fún àti gbà padà, ó lè má rọrùn. So a wá tẹ continue báyìí. A tẹ continue. Ó wá ní pé ká confirm. A wá confirm rẹ̀. A wá fi password wa sí àbí fingerprint wa. Transfer. Ṣé ẹ ti rí báyìí? Ó ti lọ báyìí. Lẹ́yìn tó ti lọ yẹn, ẹ jẹ́ ká tẹ ibi tó ti sọ fún wa pé ó ti lọ yẹn. Ẹ jẹ́ á tẹ̀ ká kàn gbọ́wọ́lé. Kì í ṣe ká gbọ́wọ́lé mọ́lẹ̀ o. A kàn fọwọ́ gbá lórí níwọ̀nba. Ṣé ẹ ti rí? Ó sọ fún wa pé transaction yẹn ó ti wà successful. Ohun tí a kàn nílò láti ṣe ni pé ká screenshot ẹ̀. Ẹ jẹ́ á screenshot báyìí. Tá a bá ti screenshot báyẹn tán, ẹ jẹ́ ká wá click details. Ẹ jẹ́ á click details yìí. Ṣó yé wa? Details, more details. Ẹ jẹ́ á click more details. Ìyẹn òun lélẹ̀. More details yẹn rèé. More details yẹn òun ló wà nísàlẹ̀ yìí. Ẹ jẹ́ á click ẹ̀. More details. Nítorí pé blockchain lélẹ́yìí kò dẹ̀ sí màgòmágó kankan bẹ̀. Kò sí jìbìtì, kò sí bó ní jìbìtì náà ṣe lè tó ní àgbáyé. Kò lè parọ́ pé òun ti sanwó fún ẹ. Ìwọ náà ò sì lè lo yàn ní jìbìtì. So ohun tá a máa ṣe ni pé a wá copy. À ń pè eléyìí ní transaction hash ID. Ṣé yé wa? À ń pè ní transaction hash ID. Transaction hash ID òun rèé. Transaction hash ID. So ohun tá a máa ṣe ni pé a máa kàn click button kékeré yẹn. A click button yẹn. Tá a bá ti click ẹ ti rí pé ó ti sọ pé copy to clipboard. Ẹ ti rí pé ó ti sọ báyìí. Copy to clipboard. So tá a bá ti ṣe yẹn tán. Ò bá ṣe copy yẹn. Ohun tó kù ta ní láti ṣe ni pé ká padà sí Royal Asset Dashboard. Ibi a ti san owó fún ẹni yẹn.
ẹ má jẹ́ ká gbàgbé pé a máa kílíkì ibi báyìí o. Ìyẹn ni ẹ̀rí wípé a ti san owó fún ẹni yẹn. A wá padà sí orí royal asset wa. A ti san owó fún ẹni náà. A wá wá síbí. A wá sọ pé a click lórí bọ́tíìnì I have paid. Mo ti san owó fún ẹ o. A gbọ́wọ́lé, a kàn rọra gbọ́wọ́lé pẹ́pẹ́. Transaction hash ID ta click lẹ́ẹ̀kan yẹn, a paste ẹ̀ síbí báyìí. O, a tẹ̀ síbí. Paste. A wá click lórí choose file yìí. A click lórí choose file yìí. A click lórí choose file. Tá bá ti click lórí choose file, a fún wa ní àwọn options. Option tó fún mi lélẹ́yìí, màá wá tẹ files. Yóò gbé mi wá sí ìpele ibi tí mo ti ní oríṣiríṣi àwọn àwòrán lórí fóònù mi. Màá wá select screenshot tí mo ṣe tó ń ṣàfihàn pé mo ti san owó fún ẹni yẹn. Nǹkan select ẹ̀. Níwọ̀n ìgbà tí n bá ti ṣe yẹn tán, kò lọ nìyẹn, jẹ́ ká tún ṣe. Òun rè. A kàn rọra select ẹ̀. Ó ti lọ. Lẹ́yìn ìgbà yẹn, a wá tẹ submit. Green box. A tẹ submit. A tẹ submit. Tá a bá ti tẹ submit yẹn, a ti ṣe gbogbo ohun tí ẹ ti rí. Ó sọ pé payment information submitted. Yóò sọ fún wa bẹ́ẹ̀. Lẹ́yìn ìgbà tá a bá ti ṣe yẹn tán, ẹ jẹ́ ká tẹ ìlà aláwọ̀ ewé ká tún wá padà sí dashboard wa. Dashboard wa rè. Ẹ jẹ́ ká scroll down. Ṣé ẹ ti rí báyìí nísìn? Ó ti sọ fún wa pé waiting for confirmation. Ìyẹn ni pé à ń dúró de ẹni yẹn láti confirm owó tá a san fún. Tẹ́ni náà bá ti confirm owó tá a san fún, a ní rí gbogbo ohun tí ń jẹ́ bọ́ọ̀sì gbogbo kíní, a ní rí mọ́. Ṣé ó ti yé wa báyìí? So èyí ni àlàyé lẹ́kùnrẹ́rẹ́ bí a ṣe lè sanwó fún yàn ní royal asset. Ẹ ṣé, mo dúpẹ́. Èmi ni Ọ̀gbẹ́ni Adéṣínà.